dédé àsìkò gbogbo tí ẹ ti ń gbọ́ mi lélòkó tàbí lẹ́yìn òde, jẹ́ kí á gbàdúrà. Bàbá wa olùfẹ́ wa wọn, àdúpẹ́ agbẹ́yìnga fún oore ọ̀fẹ́ ńlá ńlá yín tí ẹ fi pa wá mọ́, tí ẹ fi mú wa wà lórí erùpẹ̀. Àdúpẹ́ nítorí pé ẹ jẹ́ ká lọ àkàsọ̀ 5 kọjá nínú ọdún yìí, ẹ tún fi ẹsẹ̀ wa lé àkàsọ̀ ìkẹfà. Ọlọ́run ẹ ṣeun o fún oore ọ̀fẹ́ ńlá ńlá tí kò ṣeé fowó rà yìí, fún ìmí ìyè yín tí ó sì ń gbé nínú wa. Ọlọ́run tí ẹ jẹ́ kí a sì wà láyé wà láàyè, tí a wà láàyè tí ó dára. Ọlọ́run àdúpẹ́ ní gbogbo ọ̀nà, a sọ wípé ẹ ṣé olùpamọ́ wa, aláàbò wa, àgádágodo ẹ̀mí wa. Ògo ni fún orúkọ mímọ́ yín o. Àdúpẹ́ ọba tó dá wa sí tí ò gbowó tí ò gbòbì. Ògo ni fún orúkọ mímọ́ yín. A sọ wípé ẹ ṣé o tí ẹ mú wa rí ọjọ́ kìíní nínú oṣù ìkẹfà. Ọ̀rọ̀ tí a gbé yẹ̀wò lénìí kó ṣe ayé ọkàn àti ara wa ní rere o. Kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kò Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́ àìkú ọjọ́ kìíní oṣù kẹfà. Àkòrí tí a gbé yẹ̀wò sọ pé orúkọ titun. Orúkọ titun a mú àkọ́sórí wa nínú ìwé Àìsáyà orí ìkejìléníọgọ́ta ẹsẹ̀ ìkejì. Àìsáyà orí ìkejìléníọgọ́ta ẹsẹ̀ ìkejì. Àti àwọn kèfèrí yóò rí òdodo rẹ, àti gbogbo ọba yóò rí ògo rẹ. A ó fi orúkọ titun pè ọ́, èyí tí ẹni Olúwa yóò dárúkọ. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Genesis orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkíní dé ìkáǹdógún. Genesis orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkíní dé ìkáǹdógún. Nítorí àkókò wa, a ó ṣe pépèpé. Nígbà tí Abraham sì jẹ́ ẹni 99 ọdún, Olúwa farahàn Abraham, ó sì wí fún un pé, èmi ni Olúwa Ọlọ́run rẹ o. Máa rìn níwájú mi kí ìwọ kí o sì pé, èmi ò sì bá ọ dá májẹ̀mú, èmi ò sì sọ ọ́ di púpọ̀ gidigidi. Abraham sì dùbúlẹ̀, Ọlọ́run sì bá sọ̀rọ̀ pé, bí ó ṣe ti èmi, kíyèsí májẹ̀mú mi wà pẹ̀lú rẹ, ìwọ ò ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀. Bẹ́ẹ̀ ni a kì yóò sì pe orúkọ rẹ ní Abrahamu mọ́, bí kò ṣe Abrahamu ni orúkọ rẹ yóò máa jẹ́, nítorí tí mo ti sọ ọ́ di bàbá orílẹ̀-èdè ńlá. Ẹ jẹ́ ká lọ sí ìkọkànlá nítorí àkókò wa. Ẹ̀yin yóò sì kọ ara yín ní ilà, òun ni yóò sì ṣe àmì májẹ̀mú láàrin tèmi tiyín. Ẹ jẹ́ ká lọ sí ìkáǹdógún ẹsẹ̀ tí ó gbẹ̀yìn. Olúwa sì wí fún Abrahamu pé, bí ó ṣe ti Sẹ́rà aya rẹ ni, ìwọ kì yóò pe orúkọ rẹ̀ ní Sẹ́ráì mọ́, bí kò ṣe Sẹ́rà ni orúkọ rẹ̀ yóò máa jẹ́. Wàyí ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kò Adéjàre Adébóyè ní fún wa ní ẹni ọjọ́ àìkú ọjọ́ kìíní oṣù kẹfà. Ọ̀pọ̀ ènìyàn ni à ń pè ní orúkọ tí wọ́n sọ wọ́n nígbà ìbí wọn. A lè máa pè wọ́n ní àwọn orúkọ yìí lójú wọn, ṣùgbọ́n ní ẹ̀yìn wọn, àwọn ènìyàn máa ń pe àwọn orúkọ pẹ̀lú orúkọ yẹn. Ní ìgbà mìíràn, àwọn orúkọ yìí kì í dálé àwọn ìmòye gidi, ṣùgbọ́n lórí àwọn àmúyẹ tí kò ṣeé fi yangàn. Fún àpẹẹrẹ, nínú Máàkù orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹrìndínláàádọ́ta títí dé ẹsẹ̀ ìkejìléníàádọ́ta, Bíbélì sọ fún wa nípa ọkùnrin afọ́jú kan tí à ń pè ní Bátílómì, ẹni tí Jésù ń la ojú rẹ̀. Ǹjẹ́ títí di òní olónìí ẹ̀wẹ̀, àwọn ènìyàn sì ń pe ọkùnrin yìí ní Bátílómì afọ́jú. Mi ò mọ̀ bóyá ènìyàn ń pè ọ́ ní orúkọ òdì lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run mi lè yí ìtàn rẹ padà sí rere, débi pé o kò ní àwọn àmúyẹ náà tí ayé fi ń júwe rẹ mọ́ o. Wọn kì yóò sì ní ọ̀nà àbáyọ mìíràn ju kí wọ́n pè ọ́ ní orúkọ tuntun lọ. Nígbàkúgbà tí Ọlọ́run bá rí i pé orúkọ kan ń dènà iṣẹ́ rẹ̀ nínú ayé ènìyàn, ó lè yí orúkọ náà padà, gẹ́gẹ́ bí ó ti ṣe pẹ̀lú Abrahamu. Abrahamu ni a kọ́kọ́ ń pè Abrahamu, bí ó tilẹ̀ jẹ́ pé orúkọ yìí ní ìtumọ̀ gidi. Bàbá tí a gbéga kò ní ìkápá ohun tí Ọlọ́run ní létò fún un ní kíkún. Orúkọ náà kò ní ìkápá ohun tí Ọlọ́run ní létò fún un ní kíkún. Nítorí náà, Ọlọ́run ní ìjíròrò kan pẹ̀lú rẹ̀ lọ́jọ́ kan. Ó ní, mo fẹ́ sọ ọ́ di bàbá orílẹ̀-èdè, ṣùgbọ́n orúkọ rẹ̀ ń dí mi lọ́wọ́ láti ṣe bẹ́ẹ̀. Láti ìsinsìnyí lọ, a kì yóò pe orúkọ rẹ̀ ní Ábúrámù mọ́ o, bí kò ṣe Ábúráhámù, nítorí mo ti ṣe ọ́ ní bàbá àwọn orílẹ̀-èdè. Ọlọ́run tún yí orúkọ ìyàwó rẹ̀ padà láti Sẹ́ráì sí Sẹ́rà. Èyí ni ó bójúmu jù fún ìyá orílẹ̀-èdè tí ó jẹ́. Ìwé Genesis orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹta dé ìkẹrìndínlógún. Nígbà tí mo jẹ́ olùkọ́ ní yunifásítì ti Èkó, òǹtẹ̀wé kan, ẹni tí gbogbo ènìyàn máa ń pè ní ọ̀jọ̀gbọ́n, ó
ó pinnu tó láti yí i padà. Ó sọ fún ara rẹ̀ pé òǹtẹ̀wé ni mí o, ṣùgbọ́n nítorí gbogbo ènìyàn máa ń pè mí ní ọ̀jọ̀gbọ́n, màá sì di ọ̀jọ̀gbọ́n náà ní tòótọ́. Ó sì bẹ̀rẹ̀ sí ní lọ sí ilé ẹ̀kọ́ ìrọ̀lẹ́. Lẹ́yìn ìgbà díẹ̀, ó kọ ìdánwò rẹ̀ ó sì rí ìgbaniwọlé sí Yunifásítì Èkó. Kí n tó kúrò ní Yunifásítì Èkó, òǹtẹ̀wé náà ti ń kọ́ ẹ̀kọ́ fún gbígba oyè ìmọ̀ dókítà. Ó pinnu lọ́kàn rẹ̀ láti yí orúkọ ara rẹ̀ padà lóòótọ́, kí orúkọ náà kí ó má ṣe jẹ́ àwàdà mọ́. Olùfẹ́, ìwọ náà lè pinnu láti ní ìbẹ̀rẹ̀ ọ̀tun nípa jíjọ̀wọ́ gbogbo rẹ̀ fún Ọlọ́run, kí o sì bí i pé kí ó yí gbogbo orúkọ òdì padà tí kò fi ògo fún orúkọ rẹ̀ nínú ayé rẹ, kí ó yí padà lónìí. Mo gbàdúrà pé Ọlọ́run yóò yí gbogbo ìṣẹ̀lẹ̀ òdì padà èyí tí ènìyàn ti ń pè ọ́, yóò sì fi ayọ̀ àti ẹ̀rín kún ayé rẹ ní orúkọ Jésù. Kókó àdúrà: bàbá jọ̀wọ́ yí gbogbo orúkọ òdì padà tó ti ń dí ògo rẹ lọ́wọ́ láti farahàn láyé mi ní orúkọ Jésù. Ìjà sọ pé bàbá mi, orúkọ Jésù, gbogbo àwọn orúkọ òdì tí kò fi ògo fún orúkọ rẹ, tí kò fi ẹwà àti ògo rẹ wọ̀n nínú ayé mi, Olúwa bá mi yí padà fún mi ní orúkọ titun, orúkọ tí yóò mú ògo rẹ wọ̀n, tí yóò mú ẹwà rẹ hàn nínú ayé mi. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi, sọ mí ní orúkọ titun. Olúwa yóò sì ṣe bẹ́ẹ̀ fún wa ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kan lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. A kú oṣù tuntun o. Ó dàbọ̀.